ẹ̀yà mìíràn tí a tún ní ni ẹ̀yà Yewa. Ẹ̀yà Yewa. Ẹ̀yà Yewa yìí ni wọ́n wà ní òpin ohun tí a ń pè ní bọ́dà ilẹ̀ Nàìjíríà sí ìlú Kútọnu, ìlú mìíràn. Àwọn náà ẹ̀yà Yorùbá ni wọ́n ṣe, wọ́n ti fẹ́ rẹ̀ kúrò tán ní kíni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ni wọ́n pa àlàpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè mìíràn tí ó ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹ̀yà yìí níbo ni wọ́n tẹ̀dó sí ẹ̀yà Yewa? Orí omi ni ọ̀dọ̀ wọn padà pọ̀ sí ní wọ́n jẹ́ ẹ̀yà Yewa. Bí ó ti jẹ́ pé ìlú Òǹdó náà ti ṣe ẹ̀yà kan ní ẹ̀yà Yorùbá, orí omi ló sábà pọ̀ jù ní ọ̀dọ̀ wọn. Ní ẹ̀yà Yewa yìí, a ní ìlàró, a ní ayétòrò, a ní ìmẹ̀kọ, a ní ìfọ̀, ìsàyà, ìgbògílà, ìlòbì, ìbèsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ará ìbèsè yìí tí a ò bá ṣe tí a ò bá wọ̀n dáadáa, a tilẹ̀ máa wọ̀ wípé wọn kì í ṣe ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n tí a bá wò wọ́n, ẹ̀yà Yorùbá ni wọ́n. Kí ni mo pè é? Tí a bá wò wọ́n dáradára, ẹ̀yà Yorùbá ni wọ́n ṣe. Èdè Yorùbá náà sì ni wọ́n sọ. Bí ó tilẹ̀ jẹ́ pé bí wọ́n ṣe ń sọ èdè wọn yìí, ó fẹ́rẹ̀ má jọ ti Yorùbá. Ṣùgbọ́n orísun Yorùbá, orísun èdè Yorùbá ni a ṣe kíni, ni a ti fa àwọn èdè yíyọ. Èdè tí a ń sọ ní ìlàrò, èdè tí a ń sọ ní ayétòrò, èyí tí a ń sọ ní ìmẹ̀kọ, èyí tí a ń sọ ní ìfọ̀, èyí tí a ń sọ ní ìsáyà, ìgbógínà, ìlóbí, ìbèsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè Yorùbá ni, ẹ̀yà Yorùbá sì ni wọ́n ṣe. Wọn kì í ṣe kíni, a kò lè fọ́ ọ̀rọ̀ wọn tì sẹ́yìn.